pàkádì mẹ́fà mi balẹ̀ èmi ní ṣe tóbi ìyá ọ̀ma lọ ẹ̀wù ni mọ́mọ́ mo lò ó gbogbo ẹ̀wọ̀n aṣọ tó lọ́sùn mi ká mi lára bí àjẹ tó bá sọ pé. ẹ ká sọ ma. ẹ ká sùn. ẹ jẹ́ ọmọ kí lórúkọ yín. Aisha. Aisha ọmọ olúwo ni. Ìbàdàn. ní ìgbọ́. Ìbàdàn. Ìbàdàn. ok tí má bá yín kì í ní báwo ni mi ṣe máa dùn. Inú mi máa dùn gan. kí lẹ sọ. Inú mi máa dùn gan. inú yín máa dùn gan. ok. Ìbàdàn nílò ọ̀rọ̀ Ìbàdàn mo pẹ́ kí ni sọ wọ́n pẹ́ sọ̀sọ̀ ní ẹran kí lẹ jẹ lánàá ẹran síkì ni kí lẹ fi jókòó òṣìṣẹ́ ni Ìbàdàn ẹlẹ́sì ara ẹ̀gàn ṣẹbẹ́lẹ̀ yẹlẹ lomi títà ẹ̀rọ tá ọmọ láyé pọ̀wọ́pọ̀ ọmọ nílé àwọn bàbá ta ẹ̀yìn gẹ́gẹ́ Ìbàdàn ìlú ńlágẹ́lu ṣọ̀gbọ́n yọkẹ́rin ọmọ agbọ́ruru níwájú ológun ọmọ